Oríṣiríṣi ẹ̀fọ́rí ló wà, gbogbo ẹ̀dẹ̀ ló ní ìtumọ̀. Tí iwájú orí bá ń fọ́yàn, àbí ẹ̀gbẹ́ orí, àbí àárín, àbí ọ̀gọ, ó ní ìtumọ̀ tí gbogbo àwọn ẹ̀fọ́rí yìí jẹ́. Gbogbo ẹ̀ a máa ní í ṣe pẹ̀lú àwọn àrùn kọ̀ọ̀kan ní ara. Àmọ́ lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀fọ́rí tulu tí àwọn èèyàn máa ń pè ní migraine. Ó jẹ́ ẹ̀fọ́rí tí ó yẹ pé ó ní agbára gan. Tí ẹ̀dá bá wà tó yẹ pé kò kí ń rí oorun sùn dáadáa, irú ẹ̀dá bẹ́ẹ̀ á ní ẹ̀fọ́rí tulu. Ẹ̀dá mi wà tó yẹ pé wọ́n fọ nǹkan sí ojú ọ̀nà fún. Nǹkan tí wọ́n wá fọ̀ sójú ọ̀nà yẹn, òun gbabẹ̀ kọjá ní àsìkò yẹn. Irú ẹni bẹ́ẹ̀ ó lè ní ẹ̀fọ́rí tulu tó yẹ pé tó bá ń fọ báyìí, gbogbo ojú máa wá mi ní gbogbo ara máa gbóná, tó yẹ pé a máa dàbẹ́ ní pé wọ́n lu agogo lórí èèyàn. Irú ẹ̀fọ́rí bẹ́ẹ̀ ó wá ní nǹkan tí a máa ń lò sí ní ilẹ̀ Yorùbá, torí pé ewé àti egbò òun ni ó ní agbára jù láti tán irú àwọn ìṣòro bẹ́ẹ̀. Kódà kó yẹ pé ó wà spiritual, a máa fún yín ní nǹkan tí ẹ lè lò sí irú ẹ̀fọ́rí bẹ́ẹ̀. Ẹ wá lọ wá nǹkan tí à ń pè ní ẹ̀rẹ̀sílẹ̀ ewé obì. Ewé obì tó yẹ pé ó jábọ́ fúnra ara ẹ̀ láti òkè ni, kò ń ṣe pé ẹ̀yin lẹ lọ sókè lẹ lọ já, tàbí pé ẹ̀yin lẹ fi igi ré bọ́lẹ̀. Ẹ máa lọ sí abẹ́ igi obì, ẹ rí àwọn ewé obì tó yẹ pé ó ti ṣe sílẹ̀ ńlẹ̀. Ara àwọn ewé yẹn ẹ wá kó tó pọ̀ dáadáa. Tẹ bá ti wá kó, ẹ kó sínú ìkòkò dúdú tàbí pot, ẹ wá sè ní àgbo. Tẹ bá ti wá sè ní àgbo, ẹ yẹ kó tutù, ẹ wá lọ sí ojú ọ̀nà ní alẹ́ ibi táwọn èèyàn ń gbà kọjá, ẹ wá kó ewé yẹn pẹ̀lú omi yẹn, ẹ fi fọ orí. Èèyàn kan lè máa bá yín bù sí, ẹ dẹ̀ lè mú ike kẹ́ máa fi bù sí pẹ̀lú ewé pẹ̀lú omi yẹn o, lẹ máa fi fọ orí. Ẹ ní láti fi ọṣẹ sí, ẹ ṣáà fi fọ orí dálẹ̀. Tẹ bá ti fi fọ orí dálẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀mẹ́ta lẹ máa ṣe. Lẹ́yìn náà, gbogbo ẹ̀fọ́rí tulu yẹn kódà kó ní ọwọ́ ayé nú, á di àfihẹ́yìn tí egun fi ṣọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àwọn kọ́ńtẹ́ǹtì báyìí, ẹ tẹ̀lé wa lórí Instagram, TikTok, YouTube àti Facebook wa @Aṣíwájú Elégbòogi. Iwájú la wà. Ó dàbọ̀. Kindly follow us on Facebook, TikTok, Instagram and YouTube @Aṣíwájú Elégbòogi.